exclusive T-Rain on the mix. Fifa la ye re o ko le roju kana je omo la keji yola o pe ajinu konu aye le pe la daba lo je ki fe bo sonu la wo fifa la ye re ko le roju kana je omo la keji yola o pe la daba lo je ki fe bo sonu la wo fifa la ye re ko le roju kana je omo la keji yola o fe I feel no kono aye le pe la daba lo je ki fe bo sonu la rin wo fife la ye ko le roju kana je omo la keji yola o fe I feel no kono aye le pe la daba lo je ki fe bo sonu la rin wo fife la ye o ko le gun rege o ife ti erin yen la koja o fe ibi ti fe ba wa lana olohun gbe jẹkinu ẹ mọ kan dá sọmọ lajeji rẹ yeji tọ dúdú sínú tú funfun jáde ṣẹmí bí ẹtẹrí yẹn lóògùn ọrẹ ìran àforo yàrá kan ti jẹ kóró tán akínkóníkuni lòrún ló ń dàpà ni ṣèbí ẹlẹ́ran ara ṣáni gbogbo wa kí ló dé tá ń kórira ẹ̀dá ẹgbẹ́ wa akíntorí ẹrú dòrò pẹ̀lú ọ̀fà ó dorí ọmọ ẹni ká fẹ́ pa rẹ̀ ló fi ẹ̀ka ronú jinlẹ̀ ká tó ṣe nǹkan kí nǹkan má padà wá ṣe wá nígbẹ̀yìn àìsífẹ̀ ló jẹ́ ká máa rẹ́ra wa jẹ o ká tún rẹ́ra wa tán ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn o ọ̀rẹ́ dábẹ́yìn ọkọ kò bójúmu rárá ìfẹ́ òtítọ́ ni kẹjẹ́ ká fi lọ́lẹ̀ o ká dẹ́gun gbogbo ọ̀pá kò bá bu lẹ́sẹ̀ bẹ́ẹ̀dì yẹ́ dàmí lóògùn nù má fọ́ lẹ́yìn kálẹ́mí ìdáríjì ìfẹ́ bára wa lò ẹni fìfẹ́ láyé ẹ ló ráyè wà ó ẹni fìfẹ́ ṣe sáré ló ráyè ṣe. Fífẹ́ láyé ẹ kò lè rojú ó lè rojú kánà ní ọmọ lákejì ọlọ́run ò fẹ́ lọ́run àfihàn kónú ẹyẹ lè pẹ́ ládàbà ládàbà ó lè fẹ́ bọ́ sọ́nù láàrin wọn. Má fojú kéré èèyàn ìwọ́ rẹ̀ mi ìṣọmọdé ìṣàgbà ni kókó wọn mọ́ra má fojú tẹ́ńbẹ́lú èèyàn pé kó jẹ́ nǹkan má jòyè màríwò tó ń fi gbàgbóṣẹ́ sí tróhùn náà ń padà bọ̀ wá jáde lẹ́yìn má wẹ̀wù ìgbéra gan ya fojú di lódì ìfẹ́ ni ẹ lo ọ̀gá sáwọn ọmọọṣẹ́ yín ọ̀gá má ríra ààrẹ ní nǹkan bàbàrà o wọ́n ti pé ọgbọ́n ti wà nípò ọmọọṣẹ́ rí tí wọ́n bá dẹ̀yẹ sí yẹ pẹ̀lú ìkórira o ò lè dépò tó wà dèjì tó máa bùgá kátọ́rọ́ bá wà ọ̀pẹ̀ làwọn ọmọọṣẹ́ wa kájọ máa dọ̀wẹ́tẹ̀ ìṣòhun tó burú aṣíwájú tó bá nífẹ̀ẹ́ ọmọlẹ́yìn rẹ̀ ọba aládé tó bá nífẹ̀ẹ́ ará ìlú òṣèlú tó bá nífẹ̀ẹ́ mẹ̀kúnnù dénú kò ní adání kan jẹ́ adání kan mu ìfọ́láyé ẹ ọ̀rẹ́ mi kò lè nítumọ̀ kìí ṣe fẹ́ tó lábàwọ̀n má ló fẹ́ ojú ìfẹ́ àtọkàn wá ní oníṣẹ́ni kejì o ọ̀tọ̀ ṣá lóríire ọ̀tọ̀ nínú re àwọn onínú re náà fi ìfẹ́ láyé wọn. Fífẹ́ láyé rẹ̀ kò lè rojú ó lè rojú kánà ní ọmọ lákejì ọlọ́run ò fẹ́ ọlọ́run ò fẹ́ àfihàn tó nú ẹyẹ lè pẹ́ ládàbà pẹ́ ládàbà ó lè rojú ìfẹ́ bọ́ sọ́nù láàrin wọn. Olùtẹ́tísí mi jọ̀wọ́ máa yọ kúròrò òkúròrò tẹ́rí yẹn kí kéèyàn jọ òkúròrò ẹ̀dá kì í fìfẹ́ bá nílò ilé òkúròrò gbígbóná ló ń gbóná ọ̀dẹ̀dẹ̀ òkúròrò kìkì jáyà ni ojú òkúròrò àti ibi kìnìún ẹ̀rín àti ìbínú wọn lọ́dọ̀jọ́ gbà ní kí ló fẹ́ gbà níbi káráyé máa rí ẹ̀ sá láì kí í ṣàbùkí já ẹ̀dá àgàn nìkan bọ́kùnrin òkúròrò kò lè láyà nílé bó sì láyà nílé ìpayà ni ó fi pa jìnnìjìnnì ìbẹ̀rù bójú oníjẹ́ omi ewo ni kíyàwó má lè gbọ́kọ̀ dámọ̀ràn babayọ lókèrè ọmọ ọ̀nà pápá bòra ò fi fẹ́ lò sáwọn ọmọ pẹ̀lú ìyàwó ẹnì kan rédíò tẹlifíṣàn ọwọ́ gàù.
bo si jobirin lojoye oni konra ko le rokunrin pe wa ma sa fun ni amo to ba jajare eyan pe sinu ile oni taun wo le fe do lori orunro ari dagba ni ru won laarin adugo legacy to dara ni ke je ka fi le le o on ta ba pe ni nkan ni nkan fo mo ta ko won bo se ye ka fi fe ba wa lo kekere ni mo ni ni ti ba mo lesin ile aye ko ni roju ni roju o la la o sai ni ko ni aye ni pelada pelada ko ani ko fi fe laye e ko le tu ko ba ai lu fe si ra wa lo ba ye je kekere lo fi ba mi to ko se fo de bu amo ri o ba ku asa ti o da ni fifa ọsẹ ni kẹni ti ṣe bada ipo to ba ba ran lọwọ wa siwaju rẹ ma ti tori pe ede ẹnu yin o papọ ẹlẹyàmẹyà o da ọlọrun o fẹ yoruba ibo hausa ife ni ka lo ka ma darin ajo ife awọn ọmọ wa ru ma ba fẹ ra wọn ka ma fọ ohun ti o da ọrẹ ma tori fẹnikan ki ṣe lẹsin yẹn ki o wa korira rẹ ma ṣe ranlọwọ fun ìrìn àjò láyé ẹni tí ó bá bá pàdé yálà aláwọ̀ dúdú ni tàbí funfun aláwọ̀ pupa ló pàdé fífẹ́ bá wọn lò kánáwó fún ni wà láyé tó pé kówó tán káyàún sì ni ìyàn ò pé kó pọ̀ sí i ìlàmú ayé sọ fún mi àwọn òlérè ẹni tó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún má ṣe ẹsítéètì ṣe torí ọlọ́run ẹni fèfẹ́ láyé ẹ ló ń rèrè jẹ ìlò fẹ́ gbà nínú ìka tábẹ́gì dínà tó bá ṣe pé bí a ṣe pọ̀ tó lásà látù ni tàbí nínú church la fẹ́ ra wa dénú ilé iṣẹ́ ti àwà àti inú ọjà o àmọ́ ṣàkò rí bẹ́ẹ̀ ojú lásán la rí oró inú ẹlòmíì ju tẹ́jọ lọ aṣọ tó dọ̀tí lásán lọmọ ẹ̀dá fọ a ò rántí fún ẹ̀mí tó já ti jà aṣọ lọ ìfẹ́ bọ́ sọnù láàrin wọn ló jẹ́ kí ìfẹ́ bọ́ sọnù láàrin wọn ibi tí ìfẹ́ bá wà lọ́lọ́run mi wà ló jẹ́ kí ìfẹ́ bọ́ sọnù láàrin wọn àní ló jẹ́ kí ìfẹ́ bọ́ sọnù láàrin wọn ló jẹ́ kí ìfẹ́ bọ́ sọnù láàrin wọn ó jẹ́ fífẹ́ láyé ẹ̀ kọ́rọ́jú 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 ọ̀rẹ́ fífẹ́ láyé ẹ̀ kò lè dá kò lè dá kò lè dá ọkùnrin fífẹ́ láyé ẹ̀ kò rojú kò rojú kò rojú obìnrin fífẹ́ láyé ẹ̀ kò lè dá kò lè dá kò lè dá ẹni bá fífẹ́ láyé ẹ̀ ráyé wá ráyé wá ráyé wá ẹni bá fífẹ́ láyé ẹ̀ ráyé ṣe ráyé ṣe ráyé ṣe ẹni ò fífẹ́ láyé ẹ̀ kó tó kú kó tó kú kó tó kú irú tọ̀hún dé kí ya ọmọ àjẹká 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 ilé ayé ta wà mọ́ ẹ tẹ́tí gbọ́ tẹ́tí gbọ́ tẹ́tí gbọ́ olùfẹ́ sọmọ kejì asanni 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 mo jẹ́ tẹ òkú kọ́ mọ́rù yẹlóyún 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 mo mà dé mọ́ṣú àárẹ̀ lọ́jọ́ kan lọ́jọ́ kan lọ́jọ́ kan ẹrù ayé bà mí kọ́ mọ́rù yẹlóyún yẹlóyún àṣegbòkègbodò ayé asán ni mo fẹ́ dá àṣẹ́ṣẹ́ mẹ́fà ni mẹ́fà ni mẹ́fà ni ayé ò tó kan ẹ jẹ́ ká ló fẹ́ tó dá ìfẹ́ tó dá ìfẹ́ ṣàlọ́lọ́hun nísìmù wọn mọ̀ ó kéwálé kéwálé ọmọ àmìnà ẹni tó ṣàlẹ́ṣà ó tọ́ àyà sí i òun gan ló fẹ́ ló ṣe ríṣẹ́ ìwà ìdù jẹ́fàyè jẹ́fàyè àìmọye káfíìrí ló torí ìwà rẹ bẹ́ẹ̀ sì àṣìlá nítorí náà ìsìlámù yìí rẹwà ààrẹ jẹ́ ká jọ ṣe é àní ìsìlámù yìí rẹwà o ààrẹ jẹ́ ká jọ ṣe é ẹ̀sìn tó bá ní mo fi àlọ́bì mímọ́ pẹ̀lú ìwé mímọ́ sàwéèyàn mímọ́ ìsìlámù yìí rẹwà ààrẹ
ani islamu irewa o ara eje ka jo se islamu irewa ara eje ka jo se esi baba ni mo fi anabi mi mo pelu iwe mi mo sawe yo mi mo islamu irewa ara eje ka jo se islamu pilesin o ara eje ka jo se imu san be ninu re ara eje ka jo se igba la nbe ninu re ara eje ka jo se orire nbe ninu re Ibu bukun be ninu Islam ara eje ka jo se ayo nbe ninu re ara eje ka jo se ase yori nbe ni be o ara eje ka jo se adega nbe ninu Islam ara eje ka jo se esin tolohun tanabi ni abawo o si ninu Islam ti wa imole lori imole lesin Islam yi Islam yi re wa se o ara eje ka jo se Islam yi re wa ara eje ka jo se esin to ba mi mo fi anabi mi mo pelu iwe mi mo sawon eyan mi mo Islam yi re wa ara eje ka jo se ninu Islam ti mu wa ni o ti da mi lola ninu Islam ti mu wa ni o ti da mi lola ọmọ alálùbáríkà o ti da mi lola ilé akọgbe aderin o ti da mi lola ara fàlàyọ o ti da mi lola òdì ìgbà tí mo bá ń tojú bọ̀ lé òdì ìgbà tí mo bá ń tojú bọ̀ lé kàní Islam ti mu wa ni o ti da mi lola Fana Adebore ala Fana Adebore ala o Islam bangoke Kawana marele Kari moni lupa o Kamade duwarile Kamade dipolo wada Kama wabakono omo o Awo febo se lono se bo Esin Islam ijo gbe mi o Esin Islam ijo gbe mi o Kifiya kintufira da ko fi kan mi le o Ko le baje o Ko le baje o Esin Islam yi ko le baje o Ota se ko baje o Ki won le mayo Ko le baje o Inna dina inda Allah il Islam Wa ma yabutagi gira li Islam dinan Falan yuki bala minu wa wafil Akirati min al khasirin Wa makaru, wa makaru, wa makar Allah Wa Allah khai kuli makiri Kule daru Walai kule daru Islam yi Ko le daru o, ata se ko baje o, ki wa le ma yo. Ko le baje o. Eni ti Islam ba gbe ko na wo. O gbe mi o, o gbe ebi mi. Eni ti Islam ba gbe ko na wo. O gbe mi o, o gbe ebi mi. Islam gbe mi, o gbe ore mi. Eni ti Islam ba gbe ko na wo. Ogbe ada ọ̀ràn ògbe òjò lówó. Ẹni tí Islam bá gbé kò náwó. Ogbe òjò lówó ogbe àbìdì ẹ̀ṣọ́. Ẹni tí Islam bá gbé kò náwó. Ogbe ìfúnmọ́ ìlà owó ọmọ ìmọ̀lẹ́ mi. Ẹni tí Islam bá gbé kò náwó. Ogbe pírọ́dùsà mi àgọ́gbà òṣè. Ẹni tí Islam bá gbé kò náwó. Ogbe ẹbí mi ogbe màmá mi. Ọlọ́run búra mi ò ní fi ẹ̀sìn lẹ ọlọ́run. Ẹni tí Islam bá gbé kò náwó. Islam yìí gbé mi yóò gbé màmá mi. Ẹni tí Islam bá gbé kò náwó. Ó gbé bàbá mi, ó gbé ọ̀rẹ́ mi. Ẹni tí Islam bá gbé kò náwó. Tó bá gbé wọn náà, kò yà dúpẹ́ fọlùwàá.